wọ́la gbẹ́ tẹ́lẹ̀ láì má jẹ́ kójú sí wá bí kò.
really love you. All your message, I love you. Èèyàn bíi ti ní ṣíọ̀wọ́, ẹni tó lè sọ̀tọ́ bíi ti ní ṣíọ̀wọ́. Mo kí ẹ̀yin gbogbo ẹni tẹ wàá ní jọ́ọ̀jì tẹ́jọ́mọ̀ ìjọ ìgbẹ́ ẹ̀kú oríire. Orí ẹ̀rọ ìjọba ọ̀rọ̀ ni yín ní orúkọ Jésù ẹ̀dẹ̀ ń pa.
Because God created unity and peace and love, what we are trying to say. Hallelujah. Hallelujah. The song that I'm about to take, it says, God is the creator of all earth, of the whole world. Hallelujah. He's standing on all the four corners of the world to watch over us. Hallelujah. And that's where we should be reassured, that God is watching over us. He is protecting us. So don't give up. Because if you can trust somebody, it's the Lord Jesus Christ. Hallelujah. Praise.